Praise the Lord. Praise Jesus. Hallelujah. Amen. Amen. Praise the Lord. Amen. Praise Jesus. Amen. Oruko Jesu. Ni oruko nla Jesu. Ni agware je Jesu. Olorun wa si ni oruke tayi. Agbinga ni oruke tayi. Adupe owo agbara yin ni oruke tayi. Adupe se amite se ni je ta ti ana. Adupe se yanu to ni. Adupe pe yo farahan. Adupe pe yin Olorun yo gbogbo. Adupe pe irin ajo wa oni eyan Olorun yo darapo mu wa. Adupe pe yin Olorun ko ni fi wa le irin ajo wa oni. Adupe pe yin Olorun ala yo ba wa irin ajo ni ni ayo ati asiyori ni oruko Jesu Oluwagba ope wa ni oruko Jesu Oluwagba eyin wa Oluwagba ope Oluwagba eyin Oluwagba ope Oluwagba eyin adupe ari o ninu gbogbo irin ajojo kini osu yi bo ti bere leti de bo ti bere leti fara irin ajo ti bere de yin Olorun tin sise ama leti sise iyanu e ti nfa mi han e ti mu riri jade ninu airi fun wa e ti nomi je wa nu e ti sfe erin senu wa Olorun o ma se oba to npa wa lerin ayo ose o oluwo ise oluwo ise oba to npa wa lerin ayo oba to fopin si ekun wa oba to fopin si omi je wa oba to fopin si iya wa Olorun gbope wa Oluwagba eyin Oluwagba eyin ose Olorun igbala ose Olorun anu adupe ore gbogbo to se lenu ojo die todu ibere adupe iyanu to se adupe to nse lowo lowo adupe iyanu to tun ma se laarin wa baba julo ninu irin ajojo keta yi loruko Jesu Oluwagba ope wa Oluwagba eyin adupe pe wo Olorun lo gbogbo lona iwo lo ma gbogbo irin ajo wa loni adupe pe oto oni risese adupe pe mi okoko oni risese adupe pe o ma doju tota adupe pe o ma doju temi okoko o ma se o Oluwa gbope wa Oluwa gba eyin wa Oluwa gbope wa adupe pe gbogbo fitila oran ti aye ntan riran wo aye wa adupe gbogbo awon fitila leyin Olorun yo fo danu fitila oran fitila idamu fitila ibanuje fitila idiwo fitila idina fitila ifaseyin adupe pe gbogbo fitila awon emi okokun lo fo wom odupe pe riran odi ota opin yo deba adupe pe asotele awon eni bi okokun o fopin silaye wa Olorun gbope wa Olorun egba eyin Jesu gba ope Oluwa gba eyin Oluwa gba ope Oluwa gba eyin adupe pe aye wa yo gba atunse adupe pe aye wa yo gba atunto adupe pe on ta ofe ti ba wa ko adupe pe ti kore mo wa e ti fi reku irin ajo wa e ti fi ayokun e ti fi adunkun e ti fi sere kun e ti fi tesiwaju kun e ti fori re kun o ma se o Olorun anu o se toro odide faanu fun wa bayi Olorun o ma se faanu nla yi o loruko Jesu Oluwa gba ope wa oruko Jesu Oluwa gba eyin adupe pe gbogbo eni ti o ni ireti o rere yo dide fun adupe gbogbo eni ti o ni ireti ni iwo Olorun ireti anu o dide ireti o rere fun won o jeri ara re laye won o jeri ara re le won o jeri ara re nirin ajo won Oluwa gba ope Oluwa gba eyin Oluwa gba ope Oluwa gba eyin Oluwa gba ope Oluwa gba eyin adupe pe gbogbo eni ti aye ti di ledi adupe pe idi ara won jade lowo lowo bayi loruko Jesu
gbo pe gba yin ati pe pe gbo eni ti asasi aye nbaja gbogbo n ta n pe lasasi o kuro lara won oluwa gba ope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin ati pe pe gbo eni ti aye n pa lekun ni iwo olorun alaye ti n fun ni ayo o ti n fun won layo gbogbo eni ti aye n pa lekun ati pe pe o ti si orisun idunu orisun itunu orisun gbogbo rere gbogbo o ti si fun won loruko Jesu gbo pe ko gba yin ati pe pe aye ota ati okoko won o pa enikeni lekun nu pejopo imo oluwa gbo pe oluwa gba yin oluwa gba ope oluwa gba yin Jesu gbo pe Jesu gba yin olorun gbo pe olorun gba yin Jesu gbo pe oluwa gba yin olorun gbo pe olorun gba yin nje gbogbo ese wa papata ese to le dena ire o ti ojo keta yi loruko Jesu oluwa dariji wa iwo olorun anu oluwa dariji wa ese to le manje arowo re to le manje arise agbara re to le manje ki olorun o fara laarin wa oluwa dariji Jesu dariji oluwa dariji oluwa dariji gbogbo ese to le mo din iyanu aye wa ku gbogbo ese to le mo je ko gu ati tesu aju aye wo fara oluwa ma dariji ta ni kokan wa oluwa dariji oluwa dariji oluwa dariji oluwa dariji ake pio nibe ti ani kokan wa wa agbara olorun so kale gbe wa wo so kale gbe wa wo agbara olorun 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 so kale kunu wa ro wa lagbara oluwa ro wa lagbara oluwa ro wa lagbara oluwa ro wa lagbara oluwa ro wa ni agbara oluwa ro wa ni agbara oluwa ro wa ni agbara gbogbo okan gbogbo ninu ipejopo ogun olufisan loruko Jesu niwaju yin oluwa sewole ogun olufisan ta ba rogun ta npe logun olufisan to nje enikeni inu pejopo yi oluwa gbe ogun na mo ogun olufisan to nja ogun olufisan to nja le re ogun olufisan to njo kore to njo mo ja aya re onikeni inu pejopo yi ti ogun olufisun nja ogun olufisun oluwa gbe me ni oruko Jesu ogun olufisun to nja o olorun gbe me ni oruko baba loruko omo loruko olorun mi mo ogun olufisun to nja aye re to nja lere to nja ebi e to nja eyan mo to nja ogo re to nja idawole to nja isere re ogun olufisun oluwa gbe me Jesu gbe me ogun olufisun to nja aye re to nja le e to nja rin ajo e to nja dawole e oluwa gbe me ogun olufisun ikala won olufisun abateni je olufisun oludiwo olufisun oludena olufisun apani la won ogun olufisun eyi to nja aye eni kokan ninu ipejopo ye loruko Jesu oluwa gbe ma ogun olufisun to nja o oluwa gbe ma o shame oluwa gbe ma e si apade le mejimeji nkiakia ogun olufisun awon ota danieli won mo lo fi danieli sun olufisun won mo pe eni ba rufin oba eni ti o bere nkan kan lowo oba won mo pe won ijiya eni kan gbe so sinu o kenan won mo lo fejo danieli sun po lo ngbadua ah o ogun olufisun ti o nde na dura re ti o ja dura re o goke oluwa gbe mo bi oluwa ti mbe temi e wa laye bi olorun ti gbe se si awon ota danieli ti kini o fa won ya pere pere
gbogbo to olufisun to nfi esun kiri yala ninu ile lo wa ni ninu ebi lo wa ni laarin ore lo wa ni laarin ojilumo lo wa ni ibi kibi ni mo pe gbogbo ogun olufisun ibi kibi ti won ba sasi ibi ti won ba sapo ibi to ba fi sele ibi to ba fi se gbugbe oluwa gbe won mo ogun olufisun to nja o oluwa gbe me jesu gbe me oluwa gbe me olorun gbe me oluwa gbe me oluwa gbe me won gbe daniel ta fisu won mo gbe daniel o kinun kinin o mo le pa lara mo gbadua fun gbogbo kan to wa nu pejopo lowo kinun ta ye gbe esi to lu fisun ta esi mo gbadua loruko jesu olorun yo gbe o jade o ni ni farapa bi oluwa ti mo ti emi e wu alaye lowo kinun aye lowo kinun eyan ti olufisun gbe esi to gbe ele lowo o ni ri farapa libo sinda ya karaba o ni ri farapa kini won aye o ya panu mo lori aye awon eyan won won ise n to le je o ya panu de ogun olufisun to ta e fun kini won aye to ta e fun kini won okoko to ta e fun kini won risha to ta e fun kini won idile ogun olufisun atun ati kinun tata osun oluwa gbe ma oluwa gbe mi mo ran ina agbara mo ran ara mo ran ina mo ran ara mo ran ida sara olufisun to nfi yin sun ti ko je ke ranu gba o ina tara ida o ya pade lara ru eni be olufisun aye awon eyan woyi olufisun ti o je kan le goke olufisun ti o je kan je olufisun ti o je kan raye won gbe olufisun ti o je kan ri igba won lo olufisun to nba ti won je olufisun to nfe josu lenu ise olufisun to nda owo reru olufisun ti o je ko nifokan bale olufisun ti o je ko lalaafia olufisun to ngokere tafa sinu mole aye re loruko jesu oya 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 oluwa gbe won mo lowo kinun ta ni o se dajo re oluwa gbe mi oluwa gbe mi jesu gbe mi oluwa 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 gbe mi mo ke pe olorun loni o ogun olufisun o ni ri mo loruko jesu gbogbo awon olufisun re won o deni ile loruko jesu gbogbo en ton fi esun oso fi esun aje fi esun baba lawo gbogbo en ton nawo bile e lori gbogbo en ton nawo bile e lori gbogbo en ton ranse bi si aye re mo gbadua loruko jesu won o subu won o ni dide mo loruko oluwa gbogbo en ton ba aye re je gbogbo en ton ba lebona re je ton ba iserere re je ton ba itesiwaju re je won o subu loruko jesu won o ni le dide mo loruko baba omo ati emi mo agbe o dide loruko jesu lowo olufisun to ja ebo agbe o dide lowo olufisun to ja ebo agbe o dide lowo olufisun to de e mole agbe o dide lowo olufisun to ta e fun ogun aye agbe o dide lowo olufisun to ta e fun ogun eniyan agbe o dide lowo ogun olufisun ti o fe ko lo agbe o dide mo kede re loni o ma ran anu gba anu ti o gba lowo olufisun anu ten olufisun fi ni le lenu oro lori aye re mo awon ota daniel o lenu oro mo ikuna pada fi se faje mo gbadua fun e bi olorun ti nbe ti emi e wa laaye anu to tayo to lu fi sun o fi panu mo titi lai lai ti won o fi lo hole nibi ti o sile ti o si window nibi ti won o ti lo si okun idake roro nibi ti emi won yo ti pin anu tin gba olufisun wo iho le lo anu tin gbe mi olufisun anu te lu fi sun o ti e le wi jo waju re mo
loruko Jesu eyin aye fe e o ra anu na gba lo ra anu gba o tun sun ti anu e se mi si apade le meji Jesu mo o ra anu e gba anu to to si aye re Oluwa gbele won lowo gbogbo eni to nkan lekunu pejo pe pelu adua ti o si opo lekun le yan mo nkanu adua ti o ni si ohun to le silekun tenikeni o le ti lanu anu da olorun gbogbo awon eniyan won won ti pe lori adura anu laye won nilo bayi Oluwa saanu fun won Jesu gbe anu dide fawon ayan fe ko ta mo ba je won mogun kokoku mo ba lo won mo gba li mo saida ya oh ayo ra anu gba Oluwa saanu fun won gbogbo kan to wa nu pejopo yi Olorun e dide anu iwo la laanu eni o ba ti saanu fun o mo n gbero ni eni o ba ti saanu fun ko le lo le mo eni o ba le saanu fun asasi ki ran won eni o ba ti saanu fun edi ki mu won eni to ba ti saanu fun won mo n yo ninu ewu eni to ba ti saanu fun ibikibiki de ba won awon eyan rere ni gbogbo bi tan tin sami kanu o wa yin kan loni oni ni ojo keta ipade yi oluwe mi kan mo gbe pade kale o iwo lo ni ka tu bere anu o ni ojo marun din la daughter 45 days anu re da olofe sanu fawon ti ijija losu meta akoko olofe sanu fawon ti ota damole ni osu meta akoko olofe sanu fawon ti ota nfi sun kiri loruko baba oma ati emi mo olofe sanu fawon taye nfogun enu ja li mora kadaya ba soriba gbogbo okan to nsami kanu o fun nibi to wa yen oni ni o ra anu ti egba anu ti o yo eninu ogun ojo pipe anu ti o yo e lowo eniyan ika anu ti o yo lowo adani loro anu ti o yo lowo en to fenu ta okiri o li postaya ba o ra anu gba loruko Jesu Oluwa o ohun ti won fe lanu ohun ta nilo ni ran igba ti akoko lanu anu ni aye wa nilo Oluwa dide anu fe ni kokan ninu ipejopo yi a o lawi jare kankan ati gbadua gbadua gara o ti da wa ohun ta fe lanu en ta nu ba gbe sipo ko se en to le kegun eni ta nu ba gbega ko se en to le re le o mo gbadua fun e anu o Olorun alaye gbogbo en tin sami gangan ni o ko Olorun o saanu fun yin o ni oruko Jesu o ra anu ti egba Olorun yo saanu re Oluwa ba n saanu e Olorun ba n saanu won mo ke pe omo be oni iwo lo gbe pade ikale kaye awon eyan won ba le mo pe iwo lo ran mi toto anu ko wole to won gbogbo okan to n se ami kanu wole yin anu yo wole to yen anu yo wole to yen anu yo wole to yen awon ota kan wa ti won ro pon ti gaju olo ah won ro pon ti lo won je gaba lori aye re won teri aye re ba anu ti o gbe ogaju en tin teri re ba lo anu to tayo lo nje be eyin te le ra mi ise o o ra anu to tayo gba o omo ise en Joseph omo don Joseph ni le joye Potifari o ye omo don ni o kan jo mo to se polohun wa pelu e gidi ni ijoye Potifar ka se lele lowo sugbon ki ise on lo ni le o ko le lowo ni isakoso gbogbo le nbe lo re sugbon ki ise on lo ni le o nfogo seru gbogbo eyin te nfogo somo odo labe eniyan labe ota labe okunkun idile labe egungun idile labe orisa idile gbogbo eyin to sa idile ti teri yin ba gbogbo eyin to kukun idile ti teri yin ba gbogbo eyin temi okunkun le yin na legba ti won da loro gbogbo tun eni to anu pejopo tan lulu ogun fun lipus taya kaira basawo anu ti o gba lowo ogun idile oya ori gba
Oriba bi ro yawo joye Potiphar ati David mo gba ewon bi ipo joye Potiphar ijoye olola ni ijoye to lagbara ni anu mo wa kan nu tubu o anu wa kan anu gbe jade gbogbo kan to wa nu pejopo bi oluwa timbe ti ami nu re wa laye inu tubu to wa liposada ya ewon obirin ajeji ewon okunrin ajeji ewon idile inu tubu aye inu okunkun aye biribiri oh inu roju je roju mu roju na roju lo palapala okuta palapala koro aye palapala koro okuko eni o wa nlu oyinbo to wa ntubu le won oni ni ko gbodo di olahun oba moran se won mo mu ja joseph jade mo gbadua loni inu palapala to n ko le wa anu gbe o jade agbo tiran ti ese re won mo gbe joseph jade o olorun o gbe o jade anu o gbe o jade gbogbo bi to ti e ko kiki aye re o kan gbogbo bi to ti e ki pe temi ati o ti form gbogbo bi to ye ka ye wo ti daran sugbon to tan din wa ku to tan da wa du anu olorun o o ya gbe wa jade oluwa ranti anu oluwa ranti anu oluwa ranti anu oluwa lo anu mo lo dajo mo oluwa agara ti dawa oluwa anu lo ku bayi oluwa dide anu gbogbo okan ti nbe nu pejopo faanu wa won ri faanu gbe won jade nipa anu da soro won nipa anu da soro won nipa anu da soro won joseph mo de bi olorun fe o de o mo gori ite o mo je eyan iwo na o je eyan laye bi oluwa ti mo temi e wa laye o serere laye ala re oni ku iran re oni wewon ala rere re oni ku gbogbo en ta la re ti ku oluwa ji ala re dide iran rere re to ti ku oluwa so di aye pada mo kede bi ko ati woli ogogojo lo o mo gbadua ona bayoda to fi lo taratara si bi olorun fe ko de oluwa lanana lai latako ona re la pelu anu ona re la pelu anu ona re la gbogbo awon arakunrin joseph e ti won o gba lero won mo gba ntipatipa won gba won fori bale won faya bale won fenu bole eni tan ni kan tan gba kan o mo den to n pase le won lori o tun ti won mo le o ti won mo le ogo toju ogo losa o ma ri gba nipa anu o ri gba o ra anu gba o ma ra anu gba o ni kushinu ogun o ni kushinu ogun ogun o ni gbe omo o ni kushinu aisan ogun aisan ni gbe omo gbogbo okan to nse laini aini o ni pa o olorun o so ede ni ibukun olorun to so jabesi de ni ibukun o bukun re nto to o si sagbegbe re di nla olorun to bukun obedi edomu iku na ro si bi kapo ti e ri olupa anu laye re ba pade gbogbo okan ta nro bi ro anu o yi bi pada sire fun obedi edomu eni ke gba ko ti e ri to wa ni o ko ba le lupa to ra ko ti e ri lu sapa bi oluwa ti nbe temi wa laye ibi taye ro si o oyi odire fun oloruko Jesu o ra anu gba bi olorun ti wa temi wa laye olorun fun ra re ba mi sanu awon eyan woyi ni gbogbo bi ti won wa ni gbogbo bi tan tin ogun tin doju kan anu ni o se oluwa sanu fun won oluwa sanu fun won ko silekun ta anu ki si gbogbo lekun ko ladu atawe le si ṣugbọn ko silekun ta anu ki si o ra anu gba o ra anu gba o ma ra anu gba o ra anu gba o ra anu gba o ra anu gba wa ra anu gba olorun ba n sanu re o oluwa mo ro ti wa okunrin mo ro to n to se
mo ro tomo birin ko da nkankan mo ni anu ni oran o oluwa shanu awon eyan woyi oluwa shanu oluwa shanu jesu shanu oluwa shanu gbogbo okan to wa nu pejopo latoni lo ijade yin oni anu olorun yo darapo mo yin ani ijade lo yin oni anu olorun yo darapo mo yin ohun gbogbo to ba jade lo loni anu lo ma ba pade me gbogbo eniyan gbogbo ki won o ma shanu fun e gbogbo en ti aye wo ni aso korira gbogbo en tan ti da aso korira bu aso korira itaye dabu olorun bojona loni aso ikorira aso egbin aso egbin re aso egbin aso ikorira taye gbe wo oluwa bodanu loni bi abale wo Joshua lori alufa ni aso iri ah ti olorun si rangeli lati boso iri e ta wo ni aso tuntun ta we ni tobani tuntun lori melo melo awon eyan woyi aso iri aso ikorira lorun re oluwa bodanu aso ojurere aso anu ki olorun ko gbe wo o ma ranu gba o ranu gba o le apa otun o ku seju die ti o ku won mo kan ma gbele bu pelu Jesu bo le apa otun ba le ranu gba o melo melo awon ayan fe won yi gbogbo yin le o ranu gba e o ri anu olorun gba anu olorun e o ri gba ki fo se fowora o ri gba o ri gba o mo ngbe eyan leke o ra anu olorun ba o mo ngbe eyan leke o ra anu olorun ba o mo nso eyan domo o ra anu olorun ba o mo musoro aye eyan tan o ra anu olorun ba okan yin o bale gbogbo gbogbo te fowole eyi ti ota ti daru ko gba tun se gbogbo nto fowole ti ota ti baje ko gba tun se gbogbo nto tojo ti ota ti daru ko gba tun to iyi pada loni ojo keta yi ko de ba aye eni kokan nu pejopo aye re yo gba iyi pada ile re yo gba iyi pada ise re yo gba iyi pada okan re yo gba iyi pada ago ara re to nsa re yen yo gba iyi pada yo gba iyi pada yo gba iyi pada gbogbo okan to nsa mi olorun ba mi sanu fun Olorun ba mi dide ranwo mo joju oti won oluwa mo joju oti won oru keta re o ojo keta re o ore oni ayo oni itesuaju oni ibuku oni orire oni eni kokan wa nu pejopo oluwa gbele wa lowo oluwa gbele wa lowo Jesu gbele wa lowo Olorun awon mogun gbele wa lowo ire oni ayo oni itesuaju oni ibuku oni orire oni orire oni orire oni oluwa eni kokan nu pejopo gbele wa lowo gbele wa lowo gbele wa lowo gbele wa lowo ire to ba ti wole latoni lo ota oni rigba mo ayo re to ba ti wole latoni lo okuku oni rigba mo asiyori e to ba ti wole latoni lo ko ni rigba mo o ra anu gba o ma ra anu gba anu o rigba anu latayo fi mo ti o to fi mo ko lohun se e lore awon nkan kan wa o rigba ko se fi ngan sugbon anu olohun ajeje tan ni o mo eyan mo le fi eyan ma le fi ngan anu olorun to le fi nta to le fi ngan anu to daju ni o ma ri gba o ma ri gba wa ri gba wa ri gba wa ri gba gbogbo enikeni eyi ti ara eya kan ninu ara e aisan wa lara e enikeni to ni ailera to ni ailera ninu ago ara ni oruko Jesu lowo lowo bayi ago ara yin ko gba iwosan olorun gbogbo enikeni ninu ipejopo
to ni ailera kan tabi omiran ninu agu ara won agu ara yen loruko Jesu ko gba alaafia ngbe nikeni ninu ipejopo yi ti o ni ailera kan tabi omiran ni agu ara won ko gba alaafia o ni rogun aisan o ni kuku ojiji o ranu gba le kan se olorun oni ni ojo keta gbogbo awa okan ta wa nu pejopo ti oru keta yi ti aro ojo keta funra lara iwo olorun saanu fun wa jara nu gba loni gbogbo bi ta nu to ti fe se wa laanu oluwa dari wa lo sibe gbogbo bi to ti fe soro wa dayo dari wa lo sibe ma joju o ti wa oju oni ti wa okan wo bale iyipada yo de bawa iyipada yo de bawa bawa kan tin lo nfara lele oluwa fara wa ibi to fe ka rin si loni oluwa dari wa lo be eyin te njade lowo lowo bayi ijade lo yin loruko Jesu ke da ke ra nu gbabo iwole yin ke ro ore ofe gbogbo okan gbogbo npejopo yi leyin ipade oni o toru keta yi ko ka to se oru kerin je ka lenu ope je ka leri to daju be ni yori Jesu Christi oluwa to lugbalawa amen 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 ni oruko lati Jesu hallelujah la meje si olorun ogogo julo oya o hallelujah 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 ogo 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 fun eledumare